Regarde son mauvais chéron. Yoyi, eni ati ba yen tele. Ibi to ni fe seun, you want to buy mu eje, to ri o si buru fun o. Oyin ba be o buru nle. Mo wa agbari iwere bi agbari adan. Te ba ti fa afaku gbo, won ni gbon mo. Eyin le si fa. Te jomo yin ma soro si yin. Eyin le wo bi yin se kun. O ye ke si tete wa se na hun. Eh, kini nkan te n so ni si? Se won so fin pe run ori mo fe se ni. Ah, ibi ti mo fe se run abe. Ah, kilo kan mo mi yin. Eh, abe ni ni. Ama abe ni to fe fa abe. Abe le lo wa. Te fi fa run abe ke se bi. Ti ma ka tu te ba wa bi. Ma fo ti. Ah! Kilo se le. Kini tu mo gbo rubbish e na se fe pa mi ni oko ejo e mo gbo ah tori pe mo wa se nu bi ba kini tu mo gbo rubbish e na we kan lo se ku on bi o lo fa ejo e mo binu epele e mo binu ejo e ma worry to igba mi se si ba yin ni eti ma fun yin discount owo ohun te fe se really olohun gbo mo nice e wo be style ku be lo isi si ni style ti mo fe jare ah style wo le fe ma se ko si ohun ti le se style mashallah whiskey di emi ni baba re what type of play is this oh say notice pe mo post ti baba re mo ko yin o ye weyin mi ke wo you think say you dey wise akoni si eyin ni o emi e be ka ra di wo wa mo ni come mo bill mi pe baba whiskey agba ni yin o agba ni mi ah 1 million ni hun mashallah oh shit ehun whiskey 1 million ohun ni mo mo ba se sugba mo worry mi ati ti di nkan kan na e ke mo so ki ma fun discount le kan e lo 100,000 won ra wa melo eru yin nikan na ni lori ti o mowe se mowe ni mo mo kankan e wa jo olodo ah olodo ni mi olodo ofo olodo ah e wo ofo olodo dodo ele la be so tu pa mo ni e wo lo nje ba o 2k lo bi mumu o je 2k be ni ye ti mo ni nu e be se hun masala lowo sasu be ki mo lo e mo lo e mo lo eyan ba yin se ni na o Tube ni mo ni. No wahala, e wole eja seun. Se wa mo nkan to sele. E wa bi lisi bi o. E be se wo mi ba pagi gan le. 14 years mo fi kose labijan. But ibi ti shop mi wa, eyin clipper mi kan. Eyin clipper yin kan. Kan be ni, be ni. So en to wa fe serun o ni. It was at this moment that he knew. Mo fe mu obi ti o ba serun but ti mo ba ti debi ti mo ba ti mo debi, eh ma se bi pe mi ni oga, pe mo ni gbogbo bi ti. So en ko le fe se. Emi ko. Ma tun wa so mo se en deni e ba de. Normal now. So it Tube. Bros. Bros, ẹ máa bọ̀. Ṣọ́ọ̀bù mi kejìlá dé, bọ̀ 5,000 owó yín o. Ṣé ẹ tí a sọ pé 5,000 ni? 100 ni a ṣe dáadáa. Kò sí wàhálà. Èmi náà ti bọ ẹnìyẹn sọ pé 5,000 ni bọ̀ 10,000 lèmi gbà lọ́wọ́ rẹ̀. Ẹni tó ń bọ̀ wá gẹrun ni. Ṣé ìdẹ̀wá mi ni? Mo fẹ́. Ṣé bàbá lè yín náà ni? Bàbá lèmi náà. Inú òsì ládùúgbò wa ni àti pé mo wá epo débi pé kò sépo níbi kankan. Bàbá ni wọ́n whisky ni ìbàdàn náà bọ̀ wá gẹrun. No be juju be that. Alpha. Mo wa. Ẹ jọ ẹni tó wà. Bàlẹ̀ blu. Ẹyin lè fẹ́ gé o. Bẹ́ẹ̀ni. Ẹ ṣọ́. Má ṣáálá. Má ṣáálá. Ọlọ. Ó yẹ wọlé. Ẹ wọlé. Ẹ wọlé. Ẹ lọ mepo ẹ lọ mepo. Ó yẹ kó wa lọ kó lọ tán jẹ́ fún mi kò tán jẹ́ fún mi kò ti tán. Ìyẹn kò pẹ́ ní ọpọlọ. Bí arábà kan gbogbo wa. Ẹ mọ̀ lọ bọ́ọ̀dì jẹ́ ẹnìkẹ́ fẹnu fa ikú kẹ́kẹ́ jẹ́. Ẹ wà lẹ́jọ́ wèrè ṣe yín. Ìṣà lọ tán bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kẹ́ mọ̀ lọ fokun jẹ́ ní olú ẹja. Ẹ̀yin fáàsì mi ẹ̀mọ̀ràn gbà mí. Bàbá mẹ́ta ṣọ́ọ̀bù kan. Àsìkò àtàárọ̀. Àgùsí òní. Àgùsí òní. Ẹ wá bá mi ṣe nǹkan tó fẹ́ ṣe náà. Àbí kí ni gbogbo eléyìí náà? Wọ́n ní iṣẹ́ ti yá. Bàbá wa. Tá bàbá yín. Ayà lọ bá ṣerú. Ṣé yín ṣe ni? Ṣé yín lọ ni? Ẹ bẹ́ẹ̀ sì ṣe láyé yín sá. Lọ ṣerú fọ́mọ jàre. Nǹkan ṣe yín. Ẹ má bí ọ̀dà kún ṣe fún ṣe. Ẹ lọ ṣerú. Mo náà gbọ́ igbó dáadáa. Ó sì yẹ ká fún ọ lépọ̀ nísìnyí. Àwọn bàbá yín tó kó ọ wá bí wọ́n ti yáyé pọ́n sọ̀rùn bí ajá. Bàbá ń pa ẹ fún lépọ̀. Bàbá dúdú ẹjọ́ gẹ̀ bẹ́ẹ̀. Ẹ lọ gẹrun bẹ́ẹ̀. Ìwọ kò máa sọ mọ́ṣálá mọ́ṣálá lọ. Gbogbo àwọn ọmọ ìgbà ìwé mọ́ṣálá. Bàbá bí bí ọ̀dà kò sì ṣekúṣe. Tá a ṣe irun fọ́mọ. N fi wèrè hàn. Only you fi own my body. Pàpà jábọ́ wàhálà irun ti whisky di ṣe nínú essence rẹ. Lára o nínú fídíò ojú ẹlẹgbà ló ti lo ohun yìí. Ẹ jẹ́ o fẹ́ fún ẹ. Ó fẹ́ fún ẹ. Ẹ jẹ́ o mi rọ̀nà. Mọ̀ wo mi rọ̀nà. Ẹ fẹ́ rí wo. Ẹ jẹ́ o mi rọ̀nà. Mọ̀ wo mi rọ̀nà. Ẹ jẹ́ o. Ó lé owó mi rọ̀ fẹ́. Ẹ ti bá omi dénà. Only you fi own my body. Ẹ ti bá omi dénà. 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 Kí ló dé? Ẹ ti bá omi dénà. Àlọ́ ẹ̀dá Jesus. Ẹ wá ṣeun. Àlá ni. Àlá kọ́.
e ta so nku mi awa ni mobile baba an geun la kojule kan si ojule keji ati je mu gbo awon neighbor yin emi lo kan bi mo ti e se nwo agbari yin to dabi aperin aseje ah obama ni o fi tori yin agbari to dabi koko awon ibora yi galaxy yi geun kokan yi geun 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 yi ge